bá wà fàgbà a gbọdọ ṣàdúrà fún wọn. Rahimahullah. Àwọn kankan lọ lẹ́ni if you don't correct it bí ó ṣe máa wà lọ nìyà o wọn ti document yẹ. Ṣé wàá límì là fàgbà nílọrin bàbá wa ala àfàgbà ṣé ò tájú adam àfàgbà làwọn náà àwùjọbílà mẹ́nà ṣèitán rọjì. Bismillahi rahmanir rahim. Nílẹ̀ Yorùbá máa ń pòye kan wá ní ìṣe agbádá kì í ṣe màlẹ̀. Ìṣe agbádá àwọn ọlọ́pẹ̀ ní màlẹ̀ àwa mùsùlùmí wọ́n ń bú wa ní o. Níjọ́ tí wọ́n pòwe náà táwọn mùsùlùmí jọ́ náà bá fúwe wọ́n bá gbẹ́nu wọn kú kò ní dènì. Wọ́n sọ fún wa pé olùsùn àwa mùsùlùmí bó ti wá léwu ká tó sì tó arora agbada. Wọ́n ní ìṣe agbada kì í ṣe màlẹ̀. Wọ́n wá yọ ebú yẹn gba náà padà wá wọ́n ní àdéhùn alágbádá kọ́ òde tá a fẹ́ ṣe kì í ṣe àdéhùn alágbádá o àwa ọ̀nà tó ń bú o nígbà àwa mùsùlùmí la aládéhùn. Níjọ́ náà àwa mùsùlùmí jọ́ náà tún tako àwa náà tún máa wí pé àdéhùn alágbádá kọ́ o à ń búra wa à sì mọ̀. Àwọn kankan wà tó yẹ ká máa correct nítorí ọjọ́ iwájú tí ń bọ̀. Ṣé alim bàbá wa Sheikh Adam Abdullah Ali lórí rahimahullah inú lámà hátul balórí kí ni wọ́n fi pé ṣé alim ìlàfà àgbà nítorí pé wọ́n jẹ́ à bínísírì Qur'an bínísírì tafsírì Qur'an nítorí wọ́n fi pé wọ́n bẹ́ẹ̀ àwọn àfáà tí wọ́n bá ní lọ́rin jọ náà ìdajì tafsírì jalaléni ló wà lọ́wọ́ wọn. Wọ́n wá wá láti lọ́rin wálẹ̀ Yorùbá wọn rí yòókù Ṣéhù Sálíù Ibnu Jàǹtá àbí àwọn wá mú yòókù wá nítawò rí ni Anta Sheikh Ali Anta Ali. Kòjú bẹ́ẹ̀ lọ ẹ wá wú bàbá wa fàgbà. Ànábìtọ́lọ́ kọ́kọ́ dá tara ànábìtọ́lọ́ kọ́kọ́ ránṣẹ́ Adam káwá láwọn ànábì tó tẹ̀lé wọ̀nyí ṣe ànábì ọlọ́run. Ànábì Adam àwọn ànábì yìí àbí káwá náà ní Ibrahim ńkọ ẹ̀nà kí ló yẹ tiẹ̀ náà. Káwá ní a sọ pé ànábì Adam àkọ́kọ́ ànábì ọlọ́run ni bàbá wa ṣé alimi là fà gbà kọ́kọ́. Bàbá ṣé ó tá a jìlá dábì là fà gbà ẹlẹ́kẹ̀ẹ́. Àwùjọbí lẹ́ ìmìnà ṣèyítọ́ ní ìrọ̀jí bísmìláhì rọ̀hámánì rahim. Ṣé wàá ní ní tí wọ́n bá lọ́wọ́ àwọn tí wọ́n bá ń lọ nínú àwọn àfáà ni wọ́n bá lọ́wọ́ wọn. Níjọ́ tí ṣé ó tájú là dábìde ní tí àfáà kò ṣe ń lọ nínú àwọn náà gbére. Gbogbo fani fanilala elmi là àfáà gbà kọ tíra lórí ẹ̀. Aláyámúrí dàlá ilmi wàlfikì wàlìyíga táyé ó bá ń wí. Aláyámúrí dàlí ilmi wàlfikì wàlìyíga. Bẹ́ẹ̀kú Salim. Aláyámúrí dàlá ilmi tíra náà wù tá àfáà gbà ṣe nù. Gbogbo náà wọ́n ṣe balága. Wọ́n ṣe sọ́rfù. Wọ́n ṣe àrùtù. Gbogbo fani ẹ̀mí ni ṣé ó tájú là dábì àfáà tó bá ṣe bẹ́ẹ̀ lọ rẹ̀ mú wa ọmọ ọlọ́rin ni mí. Àfáà tó bá ṣe bẹ́ẹ̀ nílọrin kọ́bla mùdí ṣéèkì tájú àdàpọ̀ àbáàdà lẹ́yìn wọn làwọn èèyàn ń kọ́ ẹnìkan ò ṣe tíra ṣáájú ṣéèkì tájú àdàpọ̀ lọ́jọ́ ọ̀nà mímọ́ kó wá mú fani kọ̀ọ̀kan. Àfáà gbà kọ tíra nahu wọ́n kọ tíra sọ́rfù wọ́n kọ tíra balága wọ́n kọ tíra àrùtù. Ẹni ó ṣe eré eléyìí àfáàgbà ni àbá àfáàgbà kọ. Aláyámúrí. Ẹ wá ní kò sá àfáàgbà kankan lọ lẹ́yìn iṣẹ́ wàhálì àfáàgbà wà. Aláyámúrí dàlẹ̀ ilmi wàlífíkì wàlẹ̀ ìjà. Nígbà àbá sẹ́lẹ̀. Tààlám olùmọ̀ náhàwé tẹ̀rí kọ́lé máa ná bírọ̀. Ó ní àfáàgbà ń jọ́ tó ṣe tíra ìmùrítẹ́jìlá.
gbọ pe ogbondoko ni won ti se labẹ igi laarin 30 minutes won ko tira na laarin ogbon seju ni se utaju la dabi ko tira yi e wa ni ki sa fa gba e tun ma fo ogbon jade lo ni ala ya murid al ilmi wal fikri wal hija تعلم العلوم النحو طريق المنابر انت تاو يو تي لاجو ناوي لا فا غبا تي باو يان ناوي اكيني نو الكيجي كو سي انت سي افلا شهاده فمن لي كيو شهاده فا غبا الله اكبر الشيخ تاج الادب الشيخ تاج الادب امين تو شهاده مو وا ني لورين اينو وا سي رو ا ني كي شهاده فا غبا takun wa la fada ala ya bana ka murid al ilmi wal fiqh wal hija ta'allamul umman nawi tariqal manabira ta'allamul umman nawi tariqal manabira e bo sojo na wilaya ojo na ta'limu ni e wa bo soju ona wilaya ndo wa la de lorin elomi le mamu itaye bi ana bahis wala azalu bahisa wala azala awon fa joko didi ape nta la fe bi se afa agba ni lorin ile ni ala ya murid al ilmi ala ya wal fiqh wal hija تعلموا لمن حويت القلم نابرا مجي لاني وا ام بيدو لامو لي كاون الله ما سي جي ما جي ابي ابي ما سي تي ني با لاي ما سي جي ابي ما دي لا فا غبا وان فاو اي مارا وان لو نبا تورو نا بو افا غبا با جو اوا سوكي وان سي جوري اوا نا الله اكبر ala ya murid al ilm wal fiqh wal hija ta'allam man namid al qalam nabira gbogbo na wa be si jowo soke gbogbo meji la bara won loke allah akbar afa gba lo ko lo ojo ri won si kere njo na ewa ni won isa afa gba e tu ko nbe e wa lo lupo kan le yoruba afa lo mo to ko kan anele adabi yu asari tadumu watabiqa laysa yudriku azawala anele adabi yu asari tadumu watabiqa laysa yudriku azawala lekun bi afa ko yan kewu nbe won lo ma kewu baba wa ni masalashi the first chief imam to da masalashi ile pada ranti ni pada ranti masalashi na to si island nbi ti baba jamaat islamia omo te wa afa gba ni anale adabi o afari tadumu omo te wa afa gba ni watabiqa laysa yudriku azawala watabiqa laysa yudriku azawala baba ilo bi afa gba lere pe onja aljanna won fe je tan laja gba pitan baba jamaat islamia ana la adabi tadumu asari tadumu watabiqa laysa yudriku azawala mo fe ka yan tako mi o gbogbo awon tan tin ba npa le ni mo fe ka yan o bo ta sori facebook to ni ori be aye wa fun challenge ni eko yi baba wa ahmad zaki azaka wi awele nje won ko baba umar agbaji nke ana le adabi afari tadumo umar
alabaji ti baba se adam ke wu nbe adabi anale adabi o asaru tadumo watadi ko leisa yudi ko alo baba se abubakar agbari do ma ke wu nbe baba wa le aji dagba o ma fa su tere baba sallahu ji afa to ni su abata su su tere omo to baba wa amatu sakawi taluka fa sakin ke anal adabi o asari tadu watabika laysa yudriku wa dawalo watabika laysa yudriku wa dawalo afo ola ola yi wala ni lu sey anal adabi bo afari tadumo bi ba ti potu afo ola yi wala lo ko watabika aloka afo ola yi wala se o taju la adabi ni anal adabi bo afari tadumo watabika laysa yudriku wa dawalo iwo baba wa nle ami baba wa fagba baba wa bilbaki anali adabi taadab inna lil adabi zikra la ilaha ana la adabi la no ana la adabi asari tadumo وتبقى لسيدك وزوال قروا يلمي واري بشي عالمي قولا فاقبا قوكو آتاكو أما جو روا يلمي اينا بابا شيء وطادي لدى بيشا فاقبا نجد شيء وطادي الأدب رحمه الله تعالى أفاقبا نيوان تنبابا سلو بدا انسو ما كيو أفاقبا tin ba bo se de a ma te ran mi ko nu anal adabi asari tadumo watabqa laysa yudriku azawalo ini tan wo yi historia ni ministry mo se university ta lam tu tariha le jana allah ina mo na ta fi document kan ti ki tan ohun lele njo ma be lo lai lai ni ta ba wa titi soro leni aje ba yo ma ni oro anal adabi asari tadu awon yan blame awon ta ba e se ke soro lana e kan so njo ni pe taji la adabi taji mu mi ni ore ni won lenu re taji la adabi taji le mumini ore ni won nibo afa gba lo ko taji le mumini ke Allah adabi adabi o awa bala ji agba lawo patabuko ije bi won pata alaja agba fun wa baba alaja agba si so gbo tana won so won ni mo kan do ke o anale adabi o asaru itadumo atabika lisayudiku azawalo atabika lisayudiku azawalo ajenda alibe nkunte ara mi konu muki baba wa afa bele keta baba alajagba Allah lo ada bina bina e ma pemi la fa agba ko da won ko ni won ni e pemi la la ji agba e mo ta ba la ji agba ti waye anale adabi o asari tadumo adabi ko le sayudiku azawalo njo ti baba lo make ya me lo lo make lo rin do 1937 Allahu akbar wọ́n tún wá mọ́mọ́ akéwú dání ẹlòmíì tí ìrówó tí ó fi lọ jẹ bàbá tún wá mọ́mọ́ akéwú dání bàbá olúkálẹ̀kú pẹ̀lú wọn in 1937
lọ́wọ́ ẹlẹ́jà ìgbà lọ ájì tí wọ́n kọ́ ṣe 1937 àlíbà wa tàná ìtòkà wọn kọ́ 1938. Anale adabi o asari tadumo watabi ko le zayuli ku azawalo. Eso yin la to iyan to lo maka na fa lo rin jona Allah ibota wa so to wa lo to tun mo mo ke udani Allah ah o kan da jo ko lele yi o baba alaja gba lo jona o tun baba wo lukade lowo anale adabi baba ali be ma binu fa anale adabi o wale adabu fa qat jami' al ilmi min nahwi wa sarfi jami' al ilmi min nahwi wa sarfi anale adabi wale adabu fa qat anale adabi o wale adabu fa qat جميع العلم من نحو وصرف بابا لا جابا مكي وان وان لو حاجي انجونا وان دالي كيولة 1926 وان توجي حاج وان دالي كيولة اللي كيو نظامي مدرسة النظامية وان بابا وا اللي لا baba wa ko ka go jai 1938 afa mi si nte wu lowo anale adabi o wala adabi fa qat jami'al ilmi minna hawe wa sarife mo jade le ki lodo baba alaja gba baba wa le la on be le konjona 1938 on be le konjona anale adabi anale adabi fa ansole ntora amon tin bo anale adabi wala adabi fa qat jami'al ilmi minna wa sarife wa shay fi ghayri mahallihi dhul Allahu akbar baba alaja gba mufti akoko rahimahullah o si mufti ka to saaju won ni lon baba wa salmanu ake ile ba kini aburo aba tajul mu'min mufti ji afaga lu fun won Allahu akbar mufti ji ni ti won ke se ti le oba anale adabi o wala adabu fa qat eni ko je mufti lo ri sa baba alimi nahwe wa sarife jami' al ilmi min nahwe wa sarife omo olorun ni mi odun en to ba ni ko ri be ko ta ko mi baba wa salmanu ake muktiji baba wa tajul adabi lo fun wa be ama pe oba lori we yan mufti akoko baba alaja gba ni adabi ya ni anale adabi ju wala adabu fa qat jami'al ilmi minna wa sarife e wa ni we se afa gba o si yan blessing ta lo je mufti saju won baba ti wa se tawu ti pe won e bi elo won e bi elo mi ina won tin soro yi yàrá ìwọlé ọkọ wọn ìbíyà ẹlòmí ò tí ìwọlé ọkọ láti ẹ ló kọ gọrọ ọdún tó bàbá bẹrẹ wá sí. Allahu akbar. Anale adabi. Anale adabi o asari tadumo watabi kọ. Wọ́n bẹ̀rẹ̀ wá sí. 1920. Làbá àgbáyọ̀yà lè ṣe wá sí láàyè yìí. 1920 ni bàbá alájà àgbà bẹ̀rẹ̀ wá sí. Láti ẹ 2020 ló kọ gọrọ ọdún. Allahu akbar. Anale adabi o asari tadumo watabiqa le sayudiriku azawalo. Baba jẹ mufti agbadide kò sí tọ́ ifun wa ni mufti wọn ti ṣàwọn fatawa àìmọye sẹ́yìn bí wọ́n bá rí ọjọ́ rí baba tó bá rí lọ́jọ́ náà tí wọn náà bá dì bẹẹ tó kẹlọ dọ ọlọrun bàbá ti dé ń dọ́là ó tún ṣe kẹ́wọ́ pè.
Anala adabi o wale adabu fakot jemi al ilmi minna we wasarife ibo ma le nbe na adabiya awon lo nje mo ri wa fi asi ya o awon ni anani adabi anala adabi o wale adabu fakot jemi al ilmi minna we wasarife afa ti jide mi lodo tani anale adabi anale adabi wale adabu faqat demi al ilmi minna we wasarife baba alaji agba ti akoko mo ti wa si imaye nto ba lorin bi fun won e pe e to si mo chi ke wa ni baba won je mu ti won da si won ju sinu ile oro to je ni baba re lo anale adabi o wale adabi sheikhi walaysa bi thawbina wa sakhun wa rainu e ka tu wa soro si so to onu gba agbalagba nbe lo ni be onu won ri jaku japa e bo te wi Olu wa jama se adamu no jama nkan kan ni Allah anani ali ba woni se abibu anale adabi o wale adabu fako jami'al ilmi minna hawa wa sarife baba ali agbari gidi ma won jama nkan kan alamatu zalika li adabi hukimu baba ali uri ji won jama nkan kan wa ilmu la yura fi junono baba wa ni soro wa jama nkaka lenu re lenu ti o gbogbo baba inu ni khalifa to ba ni gbogbo awon agbalagba to ku lo ni wa jama nkaka abe ti won fun mu ti o jama nkaka erbi agu oro ni alamatu zalika li adabiji hukimun wa ilmun la yura fi junono wa ilmun la yurabu junana awon kan tun wa re afa yi mo wo mi ma wo mi iya robi sha afa re o tun re amon ki so mo olorin o to omo badani o to iwa robi sha wa nlo ni eyin na tun re hm e tun wa re yi rai o le ri iwa omo badani o iwa robi sha wa awon afa ti wa nlo ni Nah, baba to bi awa. Another adabi. Anale adabi o wale adabi sheikhi. Walaysa bi shawbina wa sakhun wa rainu. Yan baba ni olodo o jama nkan kan en ti o ma soro nisi. Olorun o si ma se be. Allahu akbar. Abdurrahim olodo e ma ba Yusuf olodo agba. Awon mo tele Abdurrahim pupo. Allah lu kan jo kan. Emi ni mo ro wa si awon ni won soro. Wa rowas ojo wa su iwan isa awon si ni yara en ba ma ba Abdurrahim oko kanani wa wa oda sama ni ma ku baba ye yara pe da won yara ojo en sa rogi giri o fa ba la se rabba nata awon wole ba lo dudi wa fa si mu yara kan an ku ma abe an ba di de ko ni ro Allahu akbar alamatu za ba yo jaman kan alamatu zalika li adabi yujamu wa ilmu la yura fi jununa eno le toro isige faru lo tuba ko le tuba o gba agbalagba ton dide lo ni rubbish yen bi a baba ti wa lo ni e te fa fa gba le fa la ja gba le won ni tori pe awa je adabi ya awon to ku yin ko keyan so enu e kifaka amma yakra'u kufaka ajen ku le a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim wa bi nasta'in aw naka ya'mu a'udhu billahi minash shaitanir rajim بسم الله
الرحمن الرحيم. مالا سليم وانا بس اعوذ بالله من الشيطان الرجيم. اعوذ بالله من الشيطان الرجيم. توفيق منه في الاسلام. منزلة الصلاة ابي. The position of prayer in Islam. بسم الله الرحمن الرحيم. مالا سالي اعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أيها الناس.